Kí lorúkọ ẹ? Ọmọlẹ́wọ̀dún. Ọmọ ọdún mélòó ni ẹ? 24 years. Ọmọ ìlú wo ni ẹ? Kí ló wà lọ́wọ́ ẹ yìí? Milo. Kí ló wà nínú Milo? Igbó àti kí ni? Igbó báwo ló ṣe dọ́wọ́ ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé ẹ débí? Àwọn tí mo invite ló wá tà ń bẹ̀. Ó wá tà. Èló ló máa ń tà? 115. Èwo ló ń tà 15? Gbé gbogbo ẹ̀ ẹyọ kọ̀ọ̀kan. Ẹyọ kọ̀ọ̀kan 1,500 naira. Kí ló máa ń rọ sínú ẹ̀ tó fi ta Milo ẹyọ kan 15? Igbó ló fi ṣe. Igbó ló fi ṣe. Ó wá kó wá síbi birthday ẹ. Kí lorúkọ ọ̀rẹ́ yẹn? Fífẹ́. Kí ló wá ṣẹlẹ̀ tó gbé ẹ débí báyìí? Wọ́n jà. Àwọn wo ló ń jà? Ìfẹ́ àti Motún ló ń jà. Kí ló fàjà wọn? Wọ́n ti níra wọn sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Kí ni ìfẹ́ yẹn? Kí ni Motún máa ń fà ń tiẹ̀? Sìgá. Kí lorúkọ ẹ? Leeyan Ìfẹ́ Olúwa. Orí bóyá ṣe tiẹ̀. Kí lorúkọ ẹ? Leeyan Ìfẹ́ Olúwa. Ọmọ ọdún mélòó ni ẹ? 27 years. 27 years. Ọmọ ìlú wo ni ẹ? Ìbàdàn. Kí ló ṣẹlẹ̀? Kí ló wà lọ́wọ́ ẹ yẹn? Milo kí ni? Milo Kush. Kí náà fi ṣe Milo Kush? Local weed. Kí ló ń jẹ́ local weed? Igbó. Báwo lẹ ṣe máa ń ṣe? Wọ́n ṣe máa ń dàpọ̀. Just talk to me. Báwo lẹ ṣe máa ń ṣe? Wọ́n ṣe máa ń dàpọ̀. Báwo náà ṣe ń dàpọ̀? Do it very well. Mo ṣàmù kọ́kọ́ máa ń dàpọ̀. Tọ́ bá wá dàpọ̀ tán kan, báwo náà ṣe máa ṣe tó fi máa rí báyìí? Wọ́n máa sílẹ̀ pẹ̀lú iron. Wọ́n máa sílẹ̀ pẹ̀lú iron. Pẹ̀lú iron. Èlé ló lẹ̀ ta ẹyọ kọ̀ọ̀kan? Ó depend 1,015. Lẹ́ máa ń ta ìwọ̀n bẹ̀? Ló máa ń ta ẹyọ kan. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló gbé ẹ débí báyìí? Wọ́n àsọ̀tì ní pàtí ọ̀rẹ́ mi. Pàtí ọ̀rẹ́ kan ti wá ta Milo Kush àbí? Kí lorúkọ ẹ? Orí báwọn tó kù ṣe ṣe? Kí lorúkọ ẹ? Mudashiru. Shukura. Ọmọ ọdún mélòó ni ẹ? 27 years. Ọmọ ìlú wo ni ẹ? Ọ̀yọ́ State. Kí ló wà lọ́wọ́ ẹ yìí? Milo Kush. Kí náà ń dà sínú Milo Kush? Kí náà fi mix ẹ? Igbó. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe dọ́wọ́ ẹ? Kí ló ṣẹlẹ̀? Àwọn ló ń tà. Raise it very well. Kí lorúkọ ẹni tó ń tà? Fífẹ́. Kí ló wá ṣẹlẹ̀ lánàá? Kí ló gbé yín débí? Ọ̀rẹ́ wa ló ń ṣe pàtí àjẹ́ lọ. Wọ́n dẹ̀ jẹ́ pàmò síra wọn yàtọ̀ kan sí lọ níra wọn fún tẹ́lẹ̀ ni. Èló náà ń tẹ ẹyọ kan Milo Kush? Àwọn míì máa ń tà ní ẹ̀yà 1,500 ló ń tà. 1,500. Kí ló máa ń rọ sínú ẹ̀? Báwo ló ṣe ń ṣe? Nítorí tó ṣe máa ń ṣe mi mọ́. Bọ̀ kí ló máa ń wà ń bẹ̀? Milo àti igbó. Kí lorúkọ yín mọ́ mi? Abọ́sẹ̀dé Ògúndípẹ̀. Ọmọ ọdún mélòó ni ẹ? 27 years. Kí ló ṣẹlẹ̀? Kí ló wà lọ́wọ́ ẹ yìí? Milo Kush. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe dánwò ẹ? Fífẹ́ ló ń tà. Ta ló ń jẹ́ Fífẹ́? Fífẹ́ àti Ìfẹ́ ilé ìlú ọ̀tà. Fífẹ́ àti Ìfẹ́. Fífẹ́ àti Ìfẹ́ ló ń tà. Kí báwo náà ṣe máa ń ṣe? Kí ló máa ń fi síbẹ̀? Èló náà máa ń tà? 1,500 náà máa ń tà. Náà ń ta ẹyọ kan. 1,500 wọ́n ta ẹyọ kan. Àbí? Kí ló wá gbé ẹ débí? Èmi àti ẹ̀mú pàdé ẹ̀ nípa tí ó dẹ̀ tó jà mí àjẹjọjà. Ó dẹ̀ gé mi jẹ ní fún wa rìpọ́tù. Ìgbà tó wá rìpọ́tù, wọ́n ó gé ẹjọ́ jà. Tòótá ló gé òun jẹ. Èmi náà gé jẹ ìgbà tí ìwọ náà gé jẹ padà. Bọ̀ pátí wo náà ti ń ta Milo Kush yẹn? Birthday tí ìwọ náà lọ àbúrò lọ bẹ̀? Ìwọ náà lọ bẹ̀. Bọ̀ kí ni wọ́n ń fà ń bẹ̀?